Elizabeth Lisi Oluwagbotemi, owó mama David, owó mama Olúwa, owó mama Tolúwa ní mí òkú ọdún òkú àṣeyẹ. Ọmọ ṣe apá rẹ yóò sì wọn ká lágbára lọ́wọ́ ọba ò ní fojú sunkún ọmọ láyé. Prophet ló gbé mi débí, ó ní àlámọ̀wọ́ ọmọ alárí ọ̀dẹ. Èní ní February 8 wá bá ń kó lórí ire kan tí ń sọdún. Lizzy mi lágbára lọ́wọ́ ọba onítọrọ jẹ onítọrọ mu. Oluwagbotemi onítọrọ náà onítọrọ lò. Akure lẹ́ olóye mẹ́kun nílé bàbá rẹ̀ máa mú dálẹ̀ tí mo gbọ́ ẹnu pa ní Akure lómi méjì péjèjì láàlá. Àlàkà sí pèrí ìhò nílé bàbá rẹ̀ àlàún domi ọmọ. Kò ṣe tọmọ Akure kẹ́ ẹ mọ̀mọ́ láàlá. Àlà ń bẹnu ọ̀kẹ́ èyí rẹ̀ Lizzy. Àlà ń bẹnu ọ̀kẹ́ èyí rẹ̀ ọmọ ọlọ́jà méjì tán náà lójọ́. Bẹ́ẹ̀ bá ná torí tagúndán lé bàbá rẹ̀ wọn mọ́ ẹ̀ná kan mẹ́sì àná yìí. Ọmọkùnrin Akure ń tó kó bọ̀ ó má gàdá péré ọmọbìnrin Akure ń tó dóbò ó foṣù mi ló pẹ́ fún. Ilé ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kóru ọmọ ọwọ́ ọmọ ẹkùn fífi torítorí ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Atẹ́ni tí ó pẹ̀kun atẹ́ni tí ó kẹ́kun atẹ́ni tí ó rẹ̀kun òkèèrè ni wọ́n ti mọ̀ ọ́nà jẹ́kun ilé bàbá rẹ̀. Ó ti ṣọdún èyí náà wàá kún ṣe tẹ̀lé ìsì lágbára Ọlọ́run. Ìbàdàn lọ́wọ́ àtọ́gbẹ́ ń pawọ́ ajé lágbára Ọlọ́run ọba tó bá ń lu àmọ́ ọdún. Ó ní fojú sunkún ọmọ. Happy birthday to you o Elizabeth mi Lizzy Oluwagbotemi, ìgbà ọdún èní ló fi ṣe láyé.